fiancé mi ni. Èmi àti òjò sọ débẹ̀ náà. Jọ sọ débẹ̀. Yes na kò den ṣe pé mo fẹ́ mo kàn ṣàánú ni mo dẹ̀ ti filẹ̀. Ṣé torí pé òfin ìbọn ní mọ́tò kékeré kan tó fi ń ti kadà káàkiri àbí? Tèmi ṣì ń lọ kadà àbí? Ọmọ gbọ́rọ̀ rẹ̀ náà ó ń fi ọ̀kadà gbérú ọmọ yẹn. Ọmọ tó ń fọ ọ̀kadà gbé yẹn wọn lè máa fi báyìí gbé. Àṣìṣe wà, kádàrá sí wà, méjèèjì ló. Ìwọ náà ò ṣe wọ́ sókè wọ́ sílẹ̀. Ẹ má ṣe bínú sí wọn, kò sí èrè kankan nínú ìwà tó ń hù yẹn. Èèyàn máa ń jẹ̀bi gbẹ̀yìn ni, èèyàn máa ń blame ara ẹ̀ gbẹ̀yìn ni. Ìyá ojú tí mo fi lọ́kọ́ ni mo wà ní. Tí bá ní ẹ ń bá sọ̀rọ̀, má pè ẹ́ fúnra mi. Stop calling me. I know you love me and I love you too. Wo má bínú o ní bínú mi jàre. Ó ṣe dira ẹ̀ wá máa lọ. Gbogbo ẹ̀ náà máa kọ́ ni Jésù. Jésù náà jáde sọ́rọ̀ ara rẹ̀ ńgbà tó le tán tó di pé àwọn ọ̀tá yẹn fẹ́ pọ̀. Ó lọ sórí òkè 40 days 40 nights. Ó jáde sí ni o. Gbogbo nǹkan ní ìtètè yé wọ. Nǹkan kékeré báyìí ló nílò. Olùfẹ́ẹ̀kì aláti pọ̀ lówó àwọn ọmọ. Olúwarí awágbó owó orí fóònù Adé báńkì. Wọ́n ní ẹ lọ mú bírò ẹ̀yà fọ́tò bàbá yìí. Níbo owó gbèsè àbọ̀ ọ̀dúnrún wa ẹ̀sìn wa ní ẹ̀ dáná. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mánéjà hòtẹ́ẹ̀lì yìí wọ́n ní pé àwọn nídìí ẹni tí ó lè wá máa supply wọn ní tówọ̀. Mi lè marry táyé máa fi parẹ́. Yes na má ṣe àkílẹ̀ tí mo ṣe máa marry. Gbogbo problem tó ń face o fẹ́ kí mi náà máa bẹ̀rẹ̀ sí ní face ẹ̀. Ṣé o mọ̀ pé àwọn òkè báyìí kò mọ̀ pàrọ̀ alẹ́ ń wo tó ń gbogbo àyàwó báyìí bó ń ṣe ń ṣe balabala. Olùdá fún bàrà láti fi dábàá wà. Èmi náà kọ́ ọ̀n lẹ́nu tó dé ṣé ẹ̀yin kan lè máa ń wá láàárọ̀ tí ìjọba máa lọ ṣẹjọ táìmù lé tẹ́ bá ń lọ dákọ́ bí wọ́n á kí àkọ́ bí tùkì. Gbogbo tó bá ti jóbìnrin, wọ́n tún wá sọ pé papapari tó bá tún ti pupa. Rí i dájú pé fún ọjọ́ méje mọ́ ìyá bẹ̀ o. Àpò peace o, èmi fẹ́ peace. Mo fẹ́ peace. Kọ́mọ wa kájẹ mú fúnra wa kó dẹ̀ tún lọ.